sì ń dín ìrìn àbùṣebùṣe o. Aya Onaolapo, òní lọ́jọ́ ìbí rẹ̀, mo bá ọ yọ̀, mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé o. Yetunde ọ̀pọ̀lẹ́jọ́ ṣọdún tó kọjá o. Wọn ò sí láyé mọ́ lónìí, kì í ṣe pé o mọ̀ ọ́ ṣe, àánú ṣá lórí gbà. Yetunde ọmọ agbabiaka o. Ìjẹ̀bú nílé bàbá rẹ̀, wọ́n bá ọ débẹ̀ náà. Ìjẹ̀bú nílé màmá rẹ̀, jẹ́ kí n bá ọ débẹ̀ náà o. Wọ́n ní bó bá òun jẹ̀bú àwọn ẹni ní wíníwíní o. Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ọmọ Àwùjalẹ̀, ọmọ èrè nìwà o. Bó bá òun jẹ̀bú àwọn ẹni ní wíníwíní. Ẹ̀yin lọmọ arígbá lábùwọ́, ọmọ fọwọ́ bẹ́ẹ̀ ní fọyàn gan. Ìjẹ̀bú ọmọ fìdí pọ̀tẹ́ mọ́lẹ̀. Ìjẹ̀bú ọmọ adìyẹ balókun, omi lélẹ̀. Ara òrokùn, ara òradìyẹ. Ìjẹ̀bú ọmọ alágẹmọ mẹ́rìndínlógún. Ọmọ alágẹmọ ogun wọyọwọyọ. Ìjẹ̀bú ọmọ onígbò mádémádé, ọmọ onígbò máwọ̀. Ìjẹ̀bú ọmọ dúdú lé ọmọ bẹ́ẹ̀ ṣe níjọ́sí. Pupa tó mọ bẹ́ẹ̀ ṣe òkúkú sí nílé. Ìjẹ̀bú ọmọ níṣúlé màmá lọ́bẹ̀. Ọ̀bẹ tó ń bẹ nílé kò mọ́lé bàbá tó bí wọn lọ́mọ. Ìjẹ̀bú lọmọ rẹ́yẹ màmá roko. Mo roko tán ẹyẹ fò lọ. Ìjẹ̀bú ọmọ lówó iṣẹ́ báyọ̀. Kó tó dowó ẹrú, kó tó dowó ọmọ. Kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, dúdú Ìjẹ̀bú owó ni, pupa Ìjẹ̀bú owó ni. Yetunde àṣọrí ló yẹ ò tí ò gbọ̀nà àdúrà lọ. Ọmọ agbabiaka o, orí ló yọ ẹ tí ò gbọ̀nà àdúrà lọ. Àwọn kan bí ẹ o, wọ́n ní kó má gbọ̀nà àdúrà lọ. Wọ́n sọ pé kí ló fàdúrà ṣe. Ṣùgbọ́n lónìí ohun tí ó jẹ́ ọlá àdúrà ni. Ọkàn tí ó fẹ́ inú àdúrà ló ti fẹ́. Ohun gbogbo tí ó ní ọlá àdúrà ni. Ọlọ́run ló gbàdúrà, Ọlọ́run ló gbàdúrà. Happy birthday to you.